sí ọ̀gá akọrin Morning Star, mo kí yín kú iṣẹ́ olúwa sà, ẹ ò ní sórí ibú ń bẹ̀ o. Pàtàkì ọ̀rọ̀ mi sí yín ni wípé mo fẹ́ kọ́ àwọn ọmọ ẹgbẹ́ akọrin ní ijó kan ní ìpàdé akọrin lọ́tùnla. Ijó sopí ni wọ́n ń pe ijó ọ̀hún. Bọ̀dá Níyì ló kọ́ mi nígbà tí mo lọ sékòó. Wọ́n ní oníwàásù àgbáyé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Naira Marley ló ní ijó ọ̀hún. Kódà gbogbo àwọn ẹgbẹ́ akọrin Èkó ló ti ń jó ijó sopí báyìí. Ẹ wò ó, mo gbọ́ wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè wa gan-an ti ń kọ́ ijó sopí. Ṣùgbọ́n o, ẹ sọ fún Lẹ́yẹ, Dèfí, Mọ̀rítà àti àǹtí Rónkẹ́ wípé kí wọ́n má wulẹ̀ wá sí ìpàdé o. Torí àwọn tí wọ́n bá ń gàndí rìn wọn ò lè jó ijó sopí. Ìmọ̀ retí èsì yín, èmi ni ti yín ní tòótọ́ nínú Olúwa. Ògìdì Olú.